èmi ọ fẹ́ lọ ọ sì kúkú ọ. ẹ sí ẹrẹ sá. bẹ́ẹ̀ bá sì gbàgbé ọ yẹ kẹ́ ẹ mọ̀ pọ́rọ̀ ọ̀lú ìlọ́lọ́ rẹ̀ yìí fẹ̀mí dígun sí kú. Lógun lọ́yọ̀ ti lọ rè gbèkú pẹ̀lú ẹ̀bọra tí í ṣe balógun lẹ̀ gbáradì ìwọ ni mo gbọ́ fún balógun náà. Bàbá rẹ̀ pọ̀ láàfin yìí o, nígbà tí wọ́n náwó ọmọ wá látòkú ogun tẹ́ ní kágbé ẹ̀tù àti àgbà kí wọ́n gbé wá tọ́ wá lẹ̀mí ní kí n gbé lọ yẹ kọ́ gbà lọ́wọ́ wọn kó o dìlé mi lórí ni ṣé èmi jẹ́ bí akọ́kú àbí. Ipa àwọn ìwé kan gbọ́dọ̀ ká jókòó, ipa ìtẹ́lẹ̀ ṣọ̀gbọ́dọ̀ kọ́ náà, ó dẹ̀yìn oṣù tó bá tó gbọ́ pẹ̀lú ẹ̀dẹ́gbẹ́lẹ̀ orí kọ́ jalẹ̀ ni ọ́. Irú ṣe ní ká kò jẹ́ àdúgbò wá sí. Lókun láyọ̀ mo mà dára o. Ó dé wo ni sà. Ó fọwọ́ ọkọ̀ nílẹ̀. Àṣẹjúmọ́ apá o, kò sì jẹ́ mi. Ìbáṣepá ẹ̀kú láyé àwọn arájọ́ yìí, ikú ogun ló pa kíkanjú. Ẹ rí kóòdù mi ṣe kó o rà. Ó jẹ́ wọ́n ta ògùn ìgbìnrin lọ́fà ìjẹkújẹ àdán rẹ tó ń tẹ̀lé lógun lọ́yọ̀ọ́ kí iná jẹ́ ọtẹnu pẹ̀tẹ́nu kí o. Tọ́ ọ bá dá alábà tọ́ ọ bá ṣègbéyàwó ó gbàgbéyàwó rẹ̀ bẹ́ẹ̀. Ìgbọ́n mo ń ṣe ọ ni, ara rẹ̀ balẹ̀ rárá, kí mo ṣe mo pàápàá.